sọ fún wa tẹ́lẹ̀ pé channel wa yìí èmi máa fi la àwa Yorùbá lójú sí àwọn ọ̀rọ̀ tí wọ́n bá wá ń pa fún wa. A máa fi channel wa yìí a máa fi debunk irọ́ yẹn. Ètò bá dẹ̀ jẹ́ òótọ́ a máa fi yé wa pé òótọ́ leléyìí o. Àbáwọn nǹkan míì tíjọba yìí ń ṣe tí a ò bá fọkàn sí, àwọn ò máa jẹ́ kó yé wa pé ẹ tó wò ṣó máa yẹ kó káwa Yorùbá gbárùkù tí àbí kò yẹ. Ìdí tá a fi ń ṣe léyìí, mo tún fọlọ́run tó dá mi búra, mi mọ̀ Tinubu rí, mi ì tí ì rírí sójú. Bóyá bẹ́yìn tẹ́ bá mọ̀ o, bóyá tẹ́ bá kọ̀nẹ́ẹ̀tì mímọ́ lọ́la o. Bàbá mi ni mo fẹ́ rí, ohùn mi kí n rí, kémi náà tiẹ̀ kí n pé bàbá ó kú iṣẹ́ òṣè o. Ẹ̀bá rẹ̀ ni tó lè connect mọ́, no problem. Ìbádẹ̀ jẹ́ àwọn ọmọ ẹ̀ náà ni. But presently I don't know him, but I'm with him 24/7. Torí nǹkan tó ń ṣe ń wò mí lórí, kó tó di president mo ti dúró, torí mo mèèyàn tí mo mọ̀, mo mẹ́ tí mo ní. Ẹni tó lójú ogun tó délé tó pẹ́ tó sọ fún wa pé èèyàn 6 lòun nìkan pa, tó wá délé tó tọmọ ẹdìyẹ 6 pa, bí tó gun òṣojú wa ti lè ṣojú wa. Bí mi ò tiẹ̀ mọ̀ kó máa ṣe dáadáa lórí presidency, mo sátìrí ní tó ṣe lẹ́kọ̀ọ́. Ọmọ Yíbò lè máa fi propaganda, it doesn't build Lagos. Oh, template ti Lagos ń lò dọ̀la, Tinubu ló fi lẹ̀. Lagos had not been having it so good like this before. Lẹ́yìn kí náà pé bàbá Jákàndé tẹ́kọ̀ọ́ ti gbádùn nígbà yẹ, kò tún séèyàn mímọ̀ tá a lè fà jáde ọ̀tí tí Tinubu dé. So oríṣiríṣi làwọn èèyàn sọ nípa ìjọba tó wà ńbẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kọ́kọ́ fi lórí ààbò, ẹ jẹ́ kó fi dúpẹ́ lọ́wọ́ Tinubu, kí n dẹ̀ fi yé wa ìtú tí Tinubu pa. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹ̀yin náà jẹ́ àwò láti ẹnujọ́ mẹ́ta yìí, pàápàá jùlọ ṣé ẹ rí gbígbé àwọn ọmọ Ọ̀yọ́ tán gbé yẹn, àwọn Ògbómọ̀ṣọ́ tán gbé yẹn, Fúlàní fi kó bára wọn ni o, wọ́n fi kó bára wọn ni. Ìdí tí wọ́n fi kó bára wọn ni pé àwọn terrorist inú Fúlàní mò ń bá wí o. Ìdí tí wọ́n fi kó bára wọn ni pé ọgbọ́n tí ìjọba padà lọ ọgbọ́n yìí, wọ́n ọgbọ́n bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ìjọba àwọn Fúlàní ìjọba ọgbọ́n bẹ́ẹ̀ tẹ́lẹ̀. System tí wọ́n ń lò yìí lọ́wọ́lọ́wọ́ wọ́n kì í lò bẹ́ẹ̀ tẹ́lẹ̀. But nígbà tí ó dójú ṣúṣú ní fùrọ́là, kí n tó máa bọ́rọ̀ yìí lọ, gbogbo ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ mi lóòótọ́, ìkànnì BGI TV la wà yìí lórí YouTube, BGI TV náà là ń jẹ́ lórí TikTok, à ń jẹ́ Gbàgede Ìmọ̀ lórí Facebook. Ẹ bá nífẹ̀ẹ́ channel yìí lóòótọ́ o, tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ mi, tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ sí nǹkan tí mò ń ṣe, ẹ fi hàn mí pé ẹ nífẹ̀ẹ́ mi nípa mi máa fi buwọ́ lu àwọn ìkànnì tẹ́ tí ń wò mí. Ẹ̀yin tẹ́ bá wò mí lórí Facebook tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ bàbá Gbàgede Ìmọ̀, tẹ́ ẹ bá tí follow wa ìrọ̀lẹ́ pa ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ̀yin tẹ́ bá lórí TikTok tẹ́lẹ̀ nífẹ̀ẹ́ BGI TV, mo nífẹ̀ẹ́ bàbá Gbàgede Ìmọ̀ gan, ṣùgbọ́n tẹ́ ẹ tí follow mi irọ́ ni. Ẹ̀yin tẹ́ bá lórí YouTube tẹ́ wà níkànnì BGI TV tí ẹ tí subscribe fún channel wa, irọ́ ni ẹ tí nífẹ̀ẹ́ mi o. Nísìnyí ṣe ni kẹ́ mú fóònù yín kẹ́ wo bí tán kọ subscribe sí. Tí ó bá tí kọ subscribed sọ́dọ̀ ti yín tí dí ò tí parí ẹ̀, ìtúnṣe tí subscribe nìyẹn, ọ̀fẹ́ dẹ̀ ni ó yẹ tẹ subscribe yẹn sí. Kò ṣe é gbọ́ ká máa rí 20,000 28,000 40,000 views, kó wá jẹ́ pé àwọn tó máa subscribe channel wa ní 48,000 28,000 yẹn kí wọ́n má tó 10 kò bójú mu. Ìtúnṣe àwọn èèyàn kan wà wò wọ́n acknowledge mi. Bẹ́ẹ̀ náà ni likes, kẹ́ máa tẹ likes fi fídíò yìí, tẹ́ bá ti tẹ likes ẹ ti appreciate wa ni. Now let us go back. Tá a bá wo lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ rí pé àkọ́kọ́ náà gbígbé èèyàn dínkù. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ti pa 20 bí o, wọ́n pa 500 jíbẹ̀ yẹn, wọ́n kó gbogbo àwọn ará abúlé lọ, ẹ rí pé ó dínkù. Àbí wọ́n wọ school, wọ́n gbá àwọn school, wọ́n gbé 50, wọ́n gbé 200, ẹ rí pé ó dínkù. Ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ orí, lọ́wọ́ etí tó gbé fìlà dúró. Ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ ìjọba tó wà ńbẹ̀ tó ní interest
nínú kí ààbò padà wá sílẹ̀ Nàìjíríà. Where there is will, I always say there will be way. Téèyàn bá rẹ́dì láti ṣe, ọ̀nà máa ń ṣí. Torí pé ìjọba yẹn rẹ́dì pé mo fẹ́ káàbò wà nílùú yìí. Wọ́n ronú, wọ́n dẹ̀ fún àwọn agbófinró wa ní àṣẹ láti ṣe tó yẹ kán ṣe. Àwọn previous governments bí 10% àṣẹ náà máa ń fáwọn agbófinró wa tí wọ́n á di 90% mú. Pàápàá jùlọ nígbà ayé Buhari, torí pé Fúlàní làwọn tó ń jà yìí, Fúlàní làwọn tó ń pààyàn, ọmọ Fúlàní dẹ̀ ní Buhari. So kò fi bẹ́ẹ̀ fún àwọn agbófinró wa láyé. Ayé Goodluck kò kí ń ṣe Fúlàní, àmọ́ Fúlàní ló rúlù jọba ẹ̀. Gbogbo àṣẹ tí wọ́n ń pa nígbà náà ni Goodluck ń tẹ̀lé. Bọ́láyé Buhari fún rẹ̀ ló ń pàṣẹ tó ló jẹ́ Fúlàní. Pọ́pọ̀ tí lọ́mú tó di tọ̀gbẹ́ni Jagaban fún rẹ̀ wọ́n control ẹ̀ tì, wọ́n ò rí control, kò gbà fún wọn. Ẹ wá wo tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ rán wa létí tó ṣẹlẹ̀ bí oṣù mẹ́ta sẹ́yìn àbí oṣù mẹ́rin. Àtìgbà yẹn ni ìbànújẹ́ ti ń dé báwọn Fúlàní apanirun yẹn. Bọ̀ àwọn èèyàn ò fi bẹ́ẹ̀, wọ́n fi bẹ́ẹ̀ gbé news yẹn gbà yẹn. Kódà àwọn newspapers tó gbé òpọ̀, kí ni reason? Torí pé nǹkan táwọn Fúlàní ń ṣe tó wá di tọ́lọ́fọ́ kálẹ́sì kò tí ṣẹlẹ̀ gbà yẹn. Àní northerners ló máa tó ṣẹlẹ̀ sí. Mo fẹ́ ní first time rèé tí wọ́n máa gbé àwa Yorùbá tó máa wá gbé àwọn ọmọ wa school. Mo fẹ́ ní first time rèé tó máa adopt students ní school. Ilẹ̀ north ló máa ń sọ wọ́pọ̀ sí. Bọ̀ pé nílẹ̀ Yorùbá yìí pé wọ́n kó mass students bẹ́ẹ̀ yẹn àtàwọn staff wọn ó fẹ́ má ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kí ni yẹn wá kó bá wọn Fúlàní yẹn gan, toró jẹ́ kí news yẹn kárí. Ẹ̀yin náà wọ́n yẹ operate sí, wọ́n ń yọ operate ni. Tẹ́lẹ̀ bó ṣe wà rapid ó ti dínkù. Ní agbára Ọlọ́run tí Tinubu bá máa parí ọdún 4 sí, à ní gbọ́ wọn pẹ̀lú ògo Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé ìjọba ṣe nǹkan tó jẹ́ pé wọn ò ní fi fẹ́ padà wá sí Nàìjíríà mọ́. Ifun kí Fúlàní gbàjọba àṣàdìgbà yẹn anyways, àwa ti wà region wa at least. Tábà wà country àti wà region rather àti wà region wa. Torí mọ̀ pé ìjọba ẹ̀ máa regionalize Nàìjíríà, I am too sure ó máa ṣe. Ó dẹ̀ bí Fúlàní nú, wọ́n wà ní choice. Northern generally wọ́n ẹ̀rù ń bà wọ́n tó rọ́mọ̀ pa àwọn máa jìyà. Ìgbà tó ń rí church region gbà yẹn láyé àwọn Awólọ́wọ̀, kí ló wà north? Kí ni nǹkan owó mélòó ló lọ́ ní? Ẹ̀mọye tí south west yá Nàìjíríà. So Ọlọ́run ayọ̀ ló ṣe wa. You see, when you are making promises, make promises that are realistic, promises that can be made, that can be transferred into reality, translated into becoming a reality. Number 2, Oniwipe, now you say you are going to remove subsidies. Subsidies can remove on grant. It's like a foundational issue now. Don't you achieve some of the purposes to achieve? Now the president said in the past, àwọn èrò salary san. In the past, some of the people that are empowered now was not possible. In the past, ó jẹ́ ìfàsẹ́ ẹnìkan lọ́sùn pé ẹnìkan láti ọ̀dọ̀ ọ̀tọ̀ Adélékè ló ń bá sọ̀rọ̀, Adélékè tó ọ̀sọ́dọ̀ ló ń bá sọ̀rọ̀. Ẹnìkan láti state ní gan half salary ní san tó máa so kókèrè pọ̀ òrówó san. It is not the issue now. And it's not only talking about salaries, because it's not about salary. Governance is not only about salaries. Okay. He said even now, investors wanting wọlé wá because they now see the naira stable. Stability in naira now is stable, and things are gradually coming down. And now when we have a macro economy that is stable now, it will have a gradual effect on microeconomy. So the economy is a process. It's not something you wake up one day like an abracadabra and it begins to work. No, economy is a process. Definitely people are saying there is hunger in the land. Sure. People are saying purchasing
they are not even talking about purchasing power. They are saying there is inflation when too much money are chasing too few. Tí owó tó pọ̀ tó bá ń lé ọjà kíún. Àwọn sọ pé ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Now let's go into retrospection now. Into retrospection. Retrospection ni pé kí ni gradual process and changes that ń rí láàrin ìlú báyìí nísìn. Ká tó sọ pé we are going to condemn outrightly. And I'm telling you one thing about our aspirants, candidates. Only pé when they talk about issues, ask them how do you want to do it. Ask them what are the parameters for you to achieve it. Intamama below àwọn èèyàn nìyẹn. So the issue on ground now is this: you cannot come out and say subsidy tí wọ́n gangan ti support tẹ́lẹ̀. Kò ní afẹ́ remove sọ torí kò bí pa àwọn populism ni. Pure sheer populism. And that is my own take about that. There are so many gains that even though we are talking about inflation in the states. States has their responsibility. Local government has their responsibilities. And they are getting their allocation. What are they doing with their allocations? What about the microeconomy? Microeconomy in the art of microeconomy. Microeconomy ni ìlú ló wọnú àpò ẹ. Bó ni small businesses bó ló ti thrive sí. Àwọn olókòwò kéékèèké. Àwọn olókoòwò kéékèèké bó ní iṣẹ́ wọn ti lọ sí oní microeconomy ìyá tó ń tata ìyá tó ń ta rice weather tó ń ṣiṣẹ́ ìyá tó ṣe hairdresser àwọn ẹni microeconomy most of the time depends on the local and the state. Are you getting what I'm saying? While the macroeconomy depends on monetary value, fiscal policy, and of course talking about interest rates and talking about the GDP, that is gross domestic product. I want to talk about macroeconomy on here, but the microeconomy is what people are suffering now, not even the macroeconomy. Are you getting it now? It is the microeconomy that is suffering. And microeconomy is a product of the state and the local government. While the macroeconomy is in the broader view of GDP, gross domestic product, is in the broader view of interest rates, is in the broader view of what do we call it now? Individual purchasing power, and small scale businesses. So is government is sleeping, are they sleeping on it? They are not sleeping on it in the federal parastatals. Even the CNG buses in transportation, they are now subsidizing. In infrastructure, they are doing a lot. In education, they are doing even presently. Owó tí àwọn tán gbà lọ́wọ́ àwọn èèyàn, àwọn looted funds, TFCC gbà padà. They are now even transferring it to the educational setup. So these are very good pointers of a future that is going to look brighter and great. The point is this: ni pé àwọn tó wà ń bẹ̀ báyìí. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́ tẹ́ fi pẹ́ ṣe dáadáa tó báwo lẹ ti fẹ́ ṣe sí tó máa dá sí ẹ̀yin tẹ́ ń bọ̀ what are you going to do? Are you getting what I'm saying now? To different sí tẹ̀lé máa get result that will tell us what you want to do. I think to me that is just the issue. For Atiku to now come out and say you see populism ni to now come and say I will remove subsidy, I will do this, I will do that. It's retrospection ni àwọn òyìnbó pè ní a retrospection. Going padà sẹ́yìn ni is a retrospection. What you need to do ni pé subsidy regime tó ń lọ yìí and sọ̀rọ̀ pa accountability kápẹ́ wọ̀ ṣe accountability tó ní sọ sọ̀rọ̀ pa 20 trillion 1 trillion does not exist. The federal government says it should come and prove it doesn't exist. We cannot dwell on what has not been substantiated. You cannot just come ǹjẹ́ ọ̀lẹ́rìí ọ̀kàlẹ̀ fún Africa pé 21 trillion kan tẹ́lẹ̀ sọ pé kó wá substantiated there is nothing like 21 trillion. So tell me politics that way which people have to be careful on what we hear and the way we respond to what individuals say without empirical facts ló máa sustain èèyàn in present situation tí a wà báyìí. So that's my own take about it. I'm not saying Atiku should not say anything, but to me it is going back into retrospection. Say what you want to do. So many things are on ground. Our investors today ṣe kápá lẹ́nu wọn kọ́ máa lọ báyìí. PIAB ìtàn ṣe wà change in the house àbí. Do you know how many of your people will be in the house? So you say things that are realistic. Ẹ má jà tán àwọn Nàìjíríà mọ́. ṣe rí federal government Nàìjíríà nìkan ló gbọ́n jù nù Nàìjíríà kò sí anybody tó gbọ́n bọ̀ lọ́wọ́ tá a wà yìí wọn gbọ́n mọ́ bọ́n ṣe gbọ́n lélẹ́yìí o. Korea ò níbi tí wọ́n ti ń wa epo wọ́n ní refinery and they are doing it and they are making their money. Nigeria with this kind of population we don't have our refineries. Ara nǹkan tá à ń fight Nigeria ni pé a gbọ́dọ̀ padà sí time tá a ní refinery so that epo tó ná ìyà tó ń jà àwọn èèyàn yìí kò ní lè jẹ wọ́n. May I tell you one of the things tó ń jẹ́ pointer election lẹ́nìí ní BAPC mo ṣe wà lórí àga tẹ̀bí ń pa àwọn èèyàn. Náà ẹnìkan dìde òun sọ fún wa wípé domestic refineries gbọ́dọ̀ wà. The workability is 100 lọ́dọ̀ mi
PIA ló easy jù. If you want to change anything in the National Assembly, everybody mọ method tá n lò lóṣèlú, you give them money, they change it. Or need ìkọ́ ní gbogbo ẹgbẹ́ money wọ́n fi ń change it. Go and check it right from 1979, 1983, 1999. You want to change anything, you want to effect anything at the House at the National Assembly or House of Assembly, you give them much money. Wọ́n á change nǹkan yẹn. Kò ní ìdíkọ́ lọ́mọ ẹgbẹ́. As far as bẹ́ẹ̀ mi ṣe mọ̀ over two. tí kan yóò bá ní ṣàǹfààní fáwọn ọmọ orílẹ̀. wọ́n wá ń ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣàǹfààní náà mọ̀ ń ṣe. Ṣé ká máa gbé lẹ́yọ̀ kọ̀ọ̀kan ká gbé o from 1979 ká máa wọ àwọn nǹkan tó ń change tó dẹ̀ ṣàǹfààní. Refinery ṣàǹfààní. Ìlú fa ìyà ìlú fa ìyàn kò sí bá ṣe ní refinery ti wà tí domestic tí investors ó sálọ wọn ní sálọ lòun run away. Except tó bá ṣe pé bí ìyá àti bá a ṣe wà yìí ara ò ní àwọn èèyàn ń ta. So tá a bá rẹni tó lè think Baba Buhari just before he left he promised pé ó máa ṣe something like this, unfortunately wọ́n ṣe. So tá a bá rẹni tó la idea tó dẹ̀ mú wa pé okay ọ̀rọ̀ subsidy ọ̀rọ̀ subsidy o ìtẹ́mi náà fẹ́ ṣe ni pé domestic refinery o agbọ́dọ̀ jí honestly ó mọ nǹkan tó ń sọ. If you try it tí nǹkan yóò bá work lọ́dọ̀ yìí kò mí pé kò lè work elsewhere. So as far as I know gbogbo nǹkan táwọn Báyọ̀ Ọ̀nànúgà ń sọ tí wọ́n fi ń dọ̀rọ̀ yẹn padà to me kò ní basis rudimentary kò irọ́ ni gbogbo ẹ̀ látòkèdélẹ̀ kò nítumọ̀ because ẹni sọ gbogbo aládé ń kílámọ̀ fún pé ká ní domestic refinery ó dẹ̀ ló máa ṣe. Oh, what is the workability? Wọ́n bọ̀ bá débẹ̀ náà. Lórí issue 21 trillion 210 trillion naira wẹ́ẹ̀ olóní fàtẹ̀ àti rẹ̀ tó sọ pé 50 billion tó dẹ̀ ta ko pé kò rí bẹ́ẹ̀ ó dẹ̀ gbé jáde ó lè dọ́là kó gbé jáde pé tó ń sọ lórí 210 trillion ní. Tó wá ṣe pé 210 trillion tó dẹ̀ sọ eléyìí tí máa yẹ kó jẹ máa tó sì wà lọ́sítù ní Germany yẹn ló sì ń sọ ó sì correct. ṣùgbọ́n Àtíkù gangan fúnra rẹ̀ contradict rẹ̀ níbi ọ̀rọ̀ tó ti sọ ṣáájú àsìkò yìí pẹ̀lú ọ̀rọ̀ tó tún ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Bí kíni? Lórí ọ̀rọ̀ àádá owó ìrànwọ́ orí epo padà àdúgbò òun náà wà lára àwọn tí wọ́n pè fún pé kó lọ pátápátá. You are not lying ọgbà gbogbo wọn náà jáde ńgbà tí wọ́n sọ but the point is that tẹ́ bá wo feasibility study tẹ́ ẹ pé ń ta ẹ̀ sọ yìí kò lè work mọ́tẹ́mọ́ tó wà obtainable in the society you can change amúnpa ọ̀nà kódà abẹ́lẹ̀ tàṣọ́nà ẹnu. You don't understand me. Ìlàbí sọ pé tí gọ́ọ̀mẹ̀ bá gbé policy jáde tẹ́ bá gbé policy gbé jáde ó jẹ́ anti-human you can change. We are no longer doing this because affecting our people negatively. Ẹ dẹ̀ bọ́ síbòmí. Now let me say this to you. Àtíkù sọ pé kan ta refinery yẹn kan scrap ẹ̀ out. Ẹ privatize it. You are coming there you want to revive domestic refineries when you have already said pé ẹ scrap gbogbo ẹ̀ off ìranu onípẹ́fẹ́jì. We know they have wasted so much money on refinery total. Are you getting what I'm saying? But it is not this present administration. This same Atiku was a vice president when he was in charge of all privatization of most of Nigerian heritage. What came out of it? So I'm not saying Atiku should not go out. Issue based ni kò gbọ́n mu wa but tẹ́bátí fún wa a máa wo issue yẹn tẹ̀ mú wa kọ̀ọ̀kan. That is the essence of it. A máa gbé yẹ̀wò kọ̀ọ̀kan. Is it populist? Ṣé àkànṣe populist pé n táwọn èèyàn kúkú ń sọ̀rọ̀ ẹ jẹ́ mi ló sọ ọ̀rọ̀ ẹ fẹ́ tan àwọn èèyàn ìkọ̀ọ̀kan lẹ́ máa gbé yẹ̀wò. As APC done wonderfully well, I would say fairly well they have done, especially when it comes to the issue of subsidy. That was on subsidy. There are certain things that have been on ground now that are even working. I want you to understand, and that's why to move from macroeconomy and microeconomy. It's an understanding of the Nigerian economy and the way economy works. So that was all macroeconomy. Nigerian macroeconomy in the past, let me tell you something. Credit card wa àwọn tó wà labroad ń gbọ́ mi sìn ó lè mú kékeré jáde ó lè gba $100 lórí ẹ̀. Kò worth anything in the past. But when the naira is stable now, we have a very high foreign exchange reserves. Over $52 billion in our reserves now. The stability that you are, you can operate up to $24,000 now on your credit card. So Nigerians are now better off even traveling abroad. These are empirical facts, and these are what people who travel can even attest to. And the economy to be stable in the macro. But also microeconomy, it belongs to the lower, the subsidiaries of the state. I'm not to that microfinance there. Not many microfinance don't operate. How many our farmers may lórí owó gbà?
ní state wọn commodity board mélòó la ní state àwọn uptakers mélòó la ní lórí produce tractors mélòó náà farmers in return subsidized subsidizing in the state over possible. So when we talk about economy is much more than kéèyàn wà kó ní màá cancel tó ti wà lẹ́yìn tẹ́lẹ̀ màá ṣe bẹ́ẹ̀ no you cannot just come and destroy what is on ground. You look at okay ṣe dáadáa èmi àwọn àmọ́ transparent owó bẹ́ẹ̀ ló kù èmi àmọ́ bí mà ti ṣe owó yẹn nǹkan báyìí máa transfer sí sector báyìí tó fi máa dá sí not saying I know me believe me mọ you are speaking with two sides of the mouth. lára nǹkan tí mo tún lérò pàtìkù sọ tí nòmí tó dùn sí ó sọ̀rọ̀ nípa private and public refineries mí ní ìdájí pé bí gọ́ọ̀mẹ̀ntì ṣe máa ní tiẹ̀ bí individual ṣe ní tiẹ̀ báyìí public gọ́ọ̀mẹ̀ntì ó padà ní gẹ́gẹ́ bá a ṣe ní tẹ́lẹ̀ you understand ó sọ̀rọ̀ nípa public and private refineries ó ní wọ́n máa gba crude oil wọn domestic crude oil at a preferred prices I think I love that so kò ní ṣe pé the Dangotes of this world nìkan ló máa ní gọ́ọ̀mẹ̀ntì gẹ́gẹ́ ò ní tiẹ̀ so tá a bá sọ̀rọ̀ wípé nǹkan báyìí ni mo fẹ́ ṣe tí mo dẹ̀ pé tí mo fẹ́ ṣe. ẹ gbọ́ we have local refineries. ìyẹn wà. n tó sọ ní ma gbọ́ n tó sọ rè okay. kò ní gọ́ọ̀mẹ̀ntì ó ní tiẹ̀ we have local refineries. n tó sọ ní pé at the point of crude going to local refineries that is where subsidy will come in tí wọ́n lè máa fún wọn at a subsidized price so that petrol tó máa gbé jáde á lower fún Nigerians. n tó sọ nìyẹn. ẹ̀dọ̀ ẹ̀jẹ̀ kẹ́tù gẹ̀ẹ́sì kí ni public refineries. ó ní English ní ẹni public and private refineries will receive domestic crude at preferred prices. English public refinery báyìí. inú sọ pé máa ṣe èmi gbọ́ I underline kì í ṣe gbígbọ́ oníjẹ gbọ́ ni wọ́n kọ síbi be quoted in the newspaper public and private refineries. kí ni public that is government kí ni private individual the Dangotes of this world. ó ní àwọn máa ṣe at preferred prices. and the same public sector olódàtì nígbà yẹn ṣùgbọ́n ní sí ó ti change òṣèlú nìyẹn that's political communication à ń pa ọ̀nà kódà àbẹ̀lẹ̀dà sọ́nà ẹnu tẹ́ bá ti wọ̀ pé ní tẹ́ ẹ fẹ́ ṣe kò lè wọ́ then you change àgbẹ̀yẹ policy government ó gbé jáde wọ́n lè tún change ẹ̀ pàtó máa pọ̀ wá anti-woman so both public and private ló rí fàásì public is for the government private is for the individual. méjèèjì ni wọ́n pè fún pé kí owó ìrànwọ́ orí epo kó lọ tí ìṣàkóso tó ń bẹ lóde ti lo ìlànà táwọn fẹ́ lò táwọn wò pé ó lè fi mú kó work a wò pé ṣe bí ìlànà tí àwọn náà ní mechanism tí wọn làwọn ti lò àwọn náà fẹ́ wo irú ìlànà táwọn náà ní láti fi sọ pé bóyá ó lè work àbí ó lè work ṣáà sì fẹ́ mọ̀ wá ní pé èyí jẹ èyí ò jẹ ni. kì í ṣe èyí jẹ èyí ò jẹ tí wọ́n bá wà ní gọ́ọ̀mẹ̀ntì lẹ́ni tọ́dẹ̀ pé tó best fún wa láti ṣe ìlélẹ̀ tọ́dẹ̀ try rẹ̀ if you see the workability that is 100% fine èèyàn dẹ̀ tẹ́ tó wá gba 75 at 100 a1 lẹ́jọ́ ní you understand táwọn bá dẹ̀ dé tó sọ pé irú eléyìí làwọn náà fẹ́ ṣe o táwọn náà gbé template wọn wá. bó ṣe mọ̀ wípé tábà wò ó ní pé bá a ṣe ń bọ̀ látẹ̀yìn wa kì í ṣe nǹkan ó ti mọ́ wa lára àti àdáàtì sí wà lẹ̀. wípé ó máa ń pẹ́ kéèyàn tó lè sọ pé ok bóyá ó yẹ ká tẹ̀ kọ́kọ́ fún nǹkan yẹn ní time náà ká tó lè sọ pé bóyá kò ní work àbí ká tó lè sọ pé a fẹ́ write it off. irú àwọn ìlànà tí wọ́n lò bọ̀ nípa pé irú àwọn òfin tá à ń lò lórí ọ̀rọ̀ epo tẹ́lẹ̀ ṣé ẹ mọ iye ọdún tá a fi lò ó ẹ mọ ọdún mẹ́rin báyìí tá a fi wà lẹ́nu ẹ̀. ó ti fẹ́ pọ́dún bí 2023 wọ́n yọ subsidy. no nígbà tá a sì fi ń lo ìlànà pé ká máa sanwó ìrànwọ́ orí epo ṣe mọ iye ìgbà tá a fi lò ó tó fi wà lẹ̀ àtàwọn òfin mìíràn tó gbé jáde lórí rẹ̀. 2023 ló ṣe change látẹ̀yìn wa à ń san owó ìrànwọ́ orí epo ọ̀n ti 2023. ipe àsìkò táwa fi sọ pé a yan owó ìrànwọ́ orí epo yẹn pẹ̀lú àwọn òfin tó wá gbé kalẹ̀ àti ìjẹ́ kí a rí bó ṣe máa ṣiṣẹ́ sí. kó tó di pa wá sọ pé a fẹ́ change kéèyàn tó lè sọ pé kéèyàn tó lè write off completely. àwọn ọmọ Nàìjíríà tán bù gàrí sómi láàárọ̀ yìí bóyá tán bá pè wọlé wọn lè ṣàlàyé ibi tẹ́ yé mi dénú bẹ́ẹ̀ tó yẹ pé ó gbẹ́kọ̀ lọ́wọ́ báyìí kò rí mọ́ fi jẹ́ àtẹni tó bẹ́ẹ̀ bí sùn nígbà tó bá sí kìíní lẹ̀ kálukú pè wọlé lórí owó ìrànwọ́ yes kíláàsì kan wà tó ń gbádùn àwọn kíláàsì kan wà tó pè ní wẹ́ wọn ò làwọn ò ságbé let us look at the percentage of the kíláàsì tó ń gbádùn àti kíláàsì tí ò gbádùn you understand me now yes a ti rí gains lórí ọ̀rọ̀ subsidy tó pọ̀ inú wọn sọ pé àwọn kó fáwọn governors owó yẹn wọ́n sọ pé na governor ní pé à ń pè ní too much money tí wọ́n fi sọ pé ó wà lọ́wọ́ wọn you understand me tí wọ́n fi ń sanwó gbogbo à ń sanwó kélé à ń ṣe infrastructure ó wà ń bẹ̀ kò sí tó ní retí òní bí bọ́lọ̀ ṣe dà nìyẹn
so what we are saying ni pé a wá gbé méjèèjì wò èwo ló tóbi jù èwo ló wúwo jù èwo ló fúyẹ́ jù you understand eléyìí wá depend lórí ọ̀rọ̀ Nigerians ọmọ Nigeria ní sọ yẹn as far as this government is concerned to the best of their knowledge wọ́n ti yọ subsidy identity gain subsidy but fáwọn tó yẹ pé wọ́n rọ́wọ́ fi yọrí àwọn ni wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀. ṣẹ́rí it's quite unfortunate pé ọ̀pọ̀lọpọ̀ gbà tí a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn rò pé òun take sides analysis is something tó yẹ pé it will tell you the right and the wrongs but it will lay emphasis lórí nǹkan tó better for people to understand. Okay. So understand now if you look at the issue of subsidy gbogbo àwọn candidates ní 2023 lẹ́la wọn yọ kúrò. Now when the operation was going on none of them came out to say pé I love Nigeria gan o ẹ wò báyìí lẹ́ẹ̀ bá ti ṣe báyìí lẹ́ẹ̀ bá ti ṣe and the government kept on. Àmúdẹ̀ sọ kí ni ká pé the deeper the foundation the stronger the house and the taller the house. Foundation ó máa ń take time construction kò kí n take time lórí ilé. Go and look at the tallest houses ẹ wo nǹkan tó rí mọ́lẹ̀ but when the foundation is wrong kò sí nǹkan tó lè stand lé. We are now seeing the gains of subsidy removal in different ways in different sector ni even in the health sector in the educational sector and mo dẹ̀ sọ kí nìkan fún yín pé look bẹ̀rẹ̀ ọmọ ogun wẹ̀yìn ẹ̀wò tàmọ́ sọ yẹn go and look at all the states. I went around last week mo lọ wo the condition of most primary schools and secondary schools. Dilapidated ní ọ̀pọ̀lọpọ̀ primary schools and secondary schools àwọn old student teacher ti tún ọ̀pọ̀lọpọ̀ ṣe àwọn board of schools. Go and look at the primary schools dilapidated àwọn máa mú gbó. Now where is the educational fund going with all the money states are receiving? Àwọn ìyá tó wà ní kinní pátápátá mélòó ni wọ́n ló lè gbẹ́ loan grant láti sustain iṣẹ́ wọn. These are micro economy. Are you get what I'm saying? Àwọn tí àwọn alájàpá mo rí woman kan tó ń ta bọ́ọ̀lì and I spoke with him gbogbo tó nídìí láti survive láti rí pò make ẹ̀ nídìí bọ́ọ̀lì kò nídìí 80,000 naira to succeed. Ṣé possibility wà fún láti get 80,000 níbi tí wọ́n waste so much money all about. So while we are looking at the 3 tiers of government ó yẹ ká realize níbo ni most of our problems charity local government ti dàrú state ti dàrú tí state bá dàrú the country is affected. And that's why I always tell people I belong to one place first before I belong to the other. So to me I think the present administration have laid a very good foundation but the point is where did they get it wrong and this is where I want to concentrate. What do they need to do to improve on what they are doing? Kí ni wọ́n tún lè ṣe láti improve lórí nǹkan tó ń ṣe níbo náà ti get it wrong. Àwọn èèyàn sọ pé economy is stable. Look, the economy has become stable. Stability economy ni pé when you look at the currency against all other currencies tí o mọ float mọ́. I was talking to somebody for the first time ọmọ mi kan lọ sí ibi tó ti fẹ́ ra kúkà ní àwọn tó ń ta kúkà ńláńlá yẹn 6 months ago iye tí wọ́n pè ń gbà yẹn náà tún pè lónìí price dey change only one surprise pé price dey money because the economy is stable àwọn èèyàn mo tún mo kẹ́ economy is stable kápẹ́ náírà tó ti fall tó ti dàrú sí ni iye tó bá kọ́ ni ó bá tàbí kó tún ti reduce sí. So to me feel pé it's not the issue of condemnation and it's not the issue of saying we throw the baby and the water. You understand? We throw them away. It's sorting it out, sorting the water out and sorting the baby out. Nǹkan tí mo expect látọ̀dọ̀ àwọn olóṣèlú ní ìsinyìí yẹn. The word of total condemnation and all this kind of thing. Let us know what and I'm glad pé Atiku speak my day. So at my level of intellectual capacity. Tell about this sọ̀rọ̀ my level of intellectual capacity yẹn. Mo lè sọ fún ẹ pé the formation of word and the formation of thought comes from the brain. Whatever the brain manufactures, it talks about the intellectual capacity of the brain. Only the mouth will speak it. And when the mouth speaks, people will begin to analyze what the mouth speaks. The capacity of the intellectual capacity, intellectual prowess of irú ẹni yẹn n tó bá sọ jáde ni. So we think that kò sọ jáde ní táàfin mọ gbogbo àwọn candidate yẹn ìgbẹ́ tí ń sọ̀rọ̀ dẹ̀ sọ jáde àmọ́ mú kọ̀ọ̀kan ni. Bá ti bó Fẹ́mi ti sọ tiẹ̀ ní tèmi sọ tèmi ní ìsẹ̀ ó kálukú ó mu tiẹ̀ ẹ̀ka tiẹ̀ ní ìsìn ìjà ẹ̀sìn òfàjà náà mọ̀ pé ẹ̀sìn òṣèkínní ẹ̀sìn òfàjà but we need to balance it and look at it from all sides. ṣe rí ẹni tẹ́ ló lọ ra nǹkan tó bá price yẹn níye tó bá oore ọ̀fẹ́ àánú lórí gbà o
tẹ bá price nǹkan ní ọjà ṣe tẹ bá súnmọ́ bẹ́ẹ̀ yẹn tẹ bá padà ọ̀ ẹ̀ ní bàbá ẹ̀ mọ́. I'm not talking about Nigeria, I'm talking about Taiwan lẹ́nu yẹn ti wá. imported goods táwọn èèyàn lọ ń rà nínú store gidi tó dẹ̀ wo síbẹ̀. I know what I'm saying. because mo sọ pé mo ní rí sí o cement gan ẹja gbé láti bẹ̀ tí everybody ń lò. Cement is produced domestically. ẹ máa gbọ́ mo ní tí everybody ń lò kákọ́ gbé láti bẹ̀ á tún wá padà sáwọn àwọn imported materials tán kó wá. tẹ bá dé departmental stores ẹ gbàgbé àtà all these are micro economy ló dẹ̀ ń drive economy. káàdì 100 naira ló ń drive nǹkan èèyàn mélòó ló lè ra 1000 naira credit card bó fẹ́ fi sórí sẹ́ẹ̀tì ó ti ra oúnjẹ tí ó jẹ sílẹ̀ náà pọ́pọ́ màmá ẹ sáré fún mi 100 naira fún mi 200 òun ló ń drive economy kámú yẹn kúrò ṣé láwọn imported goods tẹ̀ sọ yẹn àwọn departmental store kan wà tẹ́ bá lọ wọ́n ṣí price kúrò tí wọ́n á sọ fún pé nǹkan tó ń jẹ lọ́wọ́ ni because you know you will sell your market according to the prevailing economic situation at that very point in time bọ́ ẹnìyẹn ránú gbà polo náà nǹkan yóò dẹ̀ tó bá bẹ́ẹ̀ ní Nàìjíríà lónìí ìlú dájọ́ wa yìí àfihàn pé made in Taiwan gbogbo wa lókù work gbogbo yòókù tán sọ tí president sọ ó lè work a kì í lorú ẹ̀ ní state àwọn ibi tán ti lorú ẹ̀ ní state wa ìgbà tí late Ajimobi tán gba ìjọba wọ́n incorporate àwọn accord nígbà yẹn sínú government ìgbà tó Ọbásanjọ́ gbàjọba lókè ó mú àwọn APP kan ó mú wọn sínú government you understand lẹ́yìn yẹn ò lè gbọ́ mọ́ ní tó mọ̀ ń sábà ṣẹlẹ̀ Nàìjíríà ní winners take all so nǹkan tán sọ yẹn àwọn kan fi encourage wọn láti sọ ni ìyẹn dá pé kàn má stigmatize wọn because period election wa governance ló bẹ̀rẹ̀ báyìí you understand gbogbo politicking gbogbo yẹn ti lọ ìjọba ṣíṣe ló kù báyìí tí àwọn ẹgbẹ́ alátakò tán bá rí kùdìẹ̀kùdìẹ̀ àwọn náà lè kọ̀wé kan fi ránṣẹ́ bó jẹ́ sí pé kò má wá lá Nàìjíríà láti ṣerú ẹ̀ wọ́n lè àwọn rí nǹkan báyìí ò kàn dé sọ̀rọ̀ yẹn jáde you understand ìyẹn ni ó show activeness tàwọn náà pé ìbáyìí la rí ìjọba ẹ lè bójú wò then another advice tán tún fún wọn ni pé kàn mọ́ stigmatize which is very good but yí pé kàn incorporate wọn kò sí wọn à lè ṣe wọn à yí ṣe Nàìjíríà winners take all la máa lò ẹni tó bá ti wọlé òkò gbogbo ẹ̀ tán ni bọ́ tí wọ́n sọ yẹn ó dáa. kí wọ́n mọ̀ stigmatize àwọn kí wọ́n fà wọ́n mọ́ra kí wọ́n ṣàjọṣe. Jẹ́ so the best thing in politics right? Okay ìpàdé lékè lè má wà second term ọmọ third term kò sí third term wọ́n lè ti mú ètò fẹ́ mú but most of our politicians máa make mistake tá bá ti débẹ̀ wọ́n máa believe pé àwọn tó dìbò fún àwọn wọlé nìkan àwọn làwọn fẹ́ take care of especially o máa manifest in local government nígbà wọn bá fẹ́ ṣe empowerment and women leader ni wọ́n kó nǹkan fún they don't wọn can look after other people in local government so party wọn nìkan náà máa ń take care moment nìkan tó yẹ pé lọ́fíìsì ẹ̀ báyìí women leader kankan ní obìnrin ní ìyàwó gómìnà kan tó yẹ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn àwọn party wọn náà máa ń kó nǹkan fún ẹ̀ lè rẹ́ lómi bẹ́ẹ̀ there was a time tí mo apply fún àwọn staff nígbà yẹn lọ́dọ̀ ẹ̀ pé àwọn obìnrin wà bí náà single parent wà bí ẹ fún àwọn náà ní nǹkan wọn níwèé ṣẹgbẹ́ àwọn. Are you getting what I'm saying? That was the time they face ara wa báyìí nígbà yẹn wọ́n ní wọ́n ṣẹgbẹ́ àwọn they are not part of us so if you are not in your ẹgbẹ́ so they are not part of the state. So most people in government or leaders won't make errors and what the president said, shall understand, it may be a political statement that could be used in future for his advantage and your calling katan so by but katan so ni wípé the moment tó bá jẹ́ leader gbogbo èyàn ni ẹ́ mo fi yà jẹ́ anybody if I to be a governor of a state ṣe rántí ó dìbò fún mi yẹn gan màá jẹ́ kán rí n tó dánú mi jù máa ṣe iṣẹ́ àkànṣe sọ́dọ̀ wọn dáadáa tí wọ́n á rí i pé tí wọ́n fi rí gẹ́gẹ́ pé kò ní tá dìbò fún yìí àṣeyàn báyìí ni wọ́n fi understand what governance is but Nigerian politicians ìrọ̀ ojú mẹ́ẹ̀ẹ́dúyù ni o nǹkan máa ṣe nìyẹn so ìmọ̀ràn ti president fún governor Adeleke I think it's a very good advice and you know ṣe nǹkan kan fún ẹ tó bá dẹ̀ take advice yẹn náà tó ń wí gbogbo àwọn èèyàn yóò lè kó wọn lọ sí ẹ mọ nǹkan tí mo rí ó lè kún wọn lọ sí ilẹ̀ rẹ̀ nǹkan tí mo rí tí mo tẹ̀ fẹ́ béèrè inú ìbéèrè ni o àwọn aráalé lè dá mi lóhùn. aráalé kọ́ bí the present administration tó wà lókè gbàtàn dìbò tán 2023 ọmọ ẹgbẹ́ wo party wo bóyá labour bóyá PDP o bóyá kìnìún tó wà nínú gọ́ọ̀mẹ̀ntì wọn báyìí. the worst part of it. Wike àti àwọn tó bú wọn gan wà nbẹ. bàbá mi kan tó máa bú wọn gan. Wike bí mo ṣe mú Wike àti Fayose
àmọ́ àwọn míì o tó ṣe pé wọ́n tó lè gba bí board member o you understand then 2 ẹni tó bú president jùlọ tó bú wọn jùlọ ó ní Buhala Daniel Buhala today is special adviser on public communication so tí president bá sọrú ẹ̀ fún gómìnà Adémọ́lá wọn jẹ̀bi. ọ̀nà mo sọ. pé ká wo template mo sọ normally as a leader tó bá ti jẹ́ governor everybody nìyẹn. tá bá lè wo template wọn. ìyẹn táwọn yẹn bá fẹ́ bá wọn ṣe o. ẹnìkan ní nǹkan tí ó lè dáa jù tí gómìnà Adeleke lè ṣe ni pé kí wọ́n unite àwọn ìpínlẹ̀ Ọ̀ṣun. kan unite àwọn èèyàn lọ́sùn inú ẹ̀ náà wọ́n sọ fún ọ yìí wọ́n sì lè ṣe. Fẹ́mi listen to me. so ṣe you are a witness. mo bá sí kù ọ̀nà nǹkan ló dáa jù ú sí. magbọ́nìkẹ́ ní local government kan lọ́yọ̀ state lónìí ẹni tó jẹ́ local government chairman bẹ̀ ṣùgbọ́n lọ́yọ̀ state lónìí lókè bẹ́ẹ̀ yẹn ẹni tó jẹ́ local government chairman bẹ̀ ó unite gbogbo àwọn ọmọ local government yẹn ìbàjẹ́ APC ni ẹ o PDP ni ẹ o tó ti jẹ́ local government chairman rí o ọba belong to anything Lagelu lẹ ń sọ ó kó gbogbo wọn jọ Lagelu lẹ ń sọ that guy was a wonderful guy. Kamaru ni Kamaru lẹ ń sọ Lagelu kò sí ẹgbẹ́ kankan tí wọn ò jọ ṣe ní Lagelu ló he united everybody. Kamaru nìyẹn ẹ bá ti sọ bí tí unity wà ọ̀dọ̀ Kamaru lẹ lọ Kamaru nìyẹn. kò ní pé ẹgbẹ́ bẹ́ẹ̀ lẹ́gbẹ́jẹ́ wà he brought everybody together. Ọ̀yọ́ Kamaru gan wọ́n ń pè é Ọ̀yọ́ Kamaru. I think the guy did wonderfully well. I'm very humble very respectful. Ọ̀yọ́ Kamaru lẹ́ ń sọ. So that is what should happen. kò ń ṣe pé àwọn ẹgbẹ́ ẹnìkan fẹ́ ṣe pàrámẹ́ǹtì àwọn ọmọ ẹgbẹ́ ẹnìkan ló máa hàn kan fún ó fẹ́ ṣe ó jẹjẹ leader ó fi yà jẹ wọ́n ni you are not going to be a leader. ọ̀pọ̀lọpọ̀ local government yẹn àwọn women leader nǹkan kan wọ́n máa kọ́ láìsí fún ilé wọn máa kọ́ lọ. Other people will be suffering torí wọ́n sínú ẹgbẹ́ wọn and you call yourself a leader no you are not. So ní ìsìn bàbá ní ìsìn tí gómìnà Adeleke in his characteristics manner tán bá rí wọn pé èmi ní bàbá wọn lọ Ọ̀ṣun sí o wọ́n lè marry everybody together he has the. sáwọn tó wà nílẹ̀ yóò wá gbà. àwọn wo kò sí nǹkan kan tó wà nílẹ̀ mọ́ bóyá lọ mọ̀ pé dáńsì tí bàbá gan gbé lọ sí ilé ta nìyẹn ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n lè ṣe you understand he has that kíni o tán bá fẹ́ ṣe you understand wọ́n ó ṣúọ̀ fún wọn because ẹni tí ò bá ti mú ọ̀tá you understand kò sí irú ẹnìyẹn lè ṣe and the man that I see kò mọ́ta kò sí tó ní kán má lè ṣe kán ríra wọn gẹ́gẹ́ bí bàbá lọ́sùn state kò jù bẹ́ẹ̀ lọ. àwa làgbà adìyẹ funfun làgbà adìyẹ àwa làgbà àfẹ́ni tí a bá ti jú fún àfẹ́ni tí a bá ti jú fún àfẹ́ni tí a bá gbà láàyè àfẹ́ni tí a bá ti jú fún èlé ṣiṣẹ́ yẹ èlé ṣiṣẹ́ yẹ labalábá fara rẹ̀ wẹ́yẹ èlé ṣiṣẹ́ yẹ àbánikọ́ndá àbánikọ́ndá ikọ́ ò lè jòkúta yóò kàlẹ́ ní àbánikọ́ndá àwa la fi ṣe àwa la fi ṣàgbàlagbà àwa la fi ṣe ẹnìkan ṣe kọ́ńdú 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 àwa la fi ṣe àwa ni bàbá àwa ni bàbá ìrìrú lọ bá ẹranko ògògò bàbá ẹyẹ ìrókò bàbá igi ọlọ́mọ ṣìkàtà bàbá àgbàdo àwa ni bàbá òyàjá òyàjá oyè ẹran gbogbo kó dùkú ẹkù òyàjá kìíní kan ò ní ṣe kìíní kan ò ní ṣe kúlùkù gbàgẹ̀rùgẹ̀rù lórí asán kìíní kan ò ní ṣe lókolówó ẹ̀jẹ̀ bí lókolówó ẹ̀jẹ̀ bí inú gbéwúrẹ́ ó fẹsẹ̀ halẹ̀ lókolówó ẹ̀jẹ̀ bí kùkùté òmìnira jìgì kùkùté òmìnira jìgì ẹni mi kùkùté ara rẹ̀